Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Hello for Garnacho! Oh, wow! Oh, wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. At 6 o'clock. Good morning, my name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Adeleke. The Inter-Party Advisory Council has rejected the newly enacted Electoral Act 2026, warning that political parties across the country may boycott the 2027 general elections if controversial provisions in the Act are not urgently amended. Addressing journalists in Abuja, IPAC National Chairman Yusuf Dantali said the council had resolved to mobilize parties nationwide to resist the provisions if the National Assembly fails to correct them. Dantali said that though the Electoral Act 2026 was intended to address anomalies in the Electoral Act 2022, several sections of the new legislation introduced fresh challenges capable of weakening multi-party democracy. IPAC also warned that it would escalate the matter to the international community if the concerns were ignored. Former Kaduna State Governor Nasir El-Rufai has threatened to institute a 15.6 billion naira suit against the Independent Corrupt Practices and Other Related Offences Commission over his alleged detention and defamatory statement by the Anti-Graft Agency. In a pre-action notice to the chairman of the commission, El-Rufai, through his lawyer, Ubong Akpan, accused the ICPC of contempt of court, malicious prosecution, defamation, abuse of office, forgery, uttering a false document, and unlawful detention. The former governor's legal team alleged that officials of the commission were involved in forgery of a remand order, fabrication of evidence, perjury, malicious prosecution, abuse of office, false imprisonment, and defamation. They therefore demanded the immediate and unconditional release of their client from custody, the withdrawal of the defamatory statement published by the Commission, as well as the publication of a retraction and apology in 3 national newspapers, and to preserve all evidence relating to the search, seizure, and detention of the former governor. Anambra State government has warned that any child who fails to attend school on Mondays would be suspended for 1 week. The State Commissioner for Education, Ngozi Chumaude, gave the warning while addressing some schools in Onitsha. Chumaude said the warning followed a directive from the governor, Charles Oludo, saying the schools were invited to explain reasons for disobeying the governor's directive on attendance to classes on Mondays. The schools, however, promised to make more efforts to ensure that the children attend schools on Monday. Suspected terrorists have attacked a military base and internally displaced persons camp in Gwoza local government area of Borno State, killing an unspecified number of soldiers and civilians. According to reports, a large number of armed terrorists invaded the town and also abducted about 100 women and children during the attack. The terrorists reportedly overpowered the troops and went after those fleeing, ransacking the community and surrounding bushes. Confirming the attack, Senator Iroyin Ojumo from Borno South confirmed the killing of the soldiers and civilians by the terrorists, while calling for a serious military operation in Sambisa Forest and the Mandara Mountains. Now, Nigeria's electricity generation has dropped further below the 4,000 megawatt threshold
following persistent gas supply shortages affecting thermal power plants across the country. Confirming this, the Nigerian Independent System Operator disclosed that the national grid generated only 3,940.53 megawatts earlier today, reflecting ongoing fuel supply challenges that have continued to constrain output from gas-fired plants. According to the agency, the output level was already below expected capacity due to ongoing gas supply shortages impacting several power plants across the country. On the foreign scene, U.S. President Donald Trump has said he must play a role in determining who becomes the next leader of Iran following the death of the country's supreme leader, Ali Khamenei. In a statement, speaking at an interview, Trump stated that Mojtaba Khamenei, the leader's 56-year-old son, is widely viewed as the likely successor, but insisted he does not support the idea. The U.S. president said he would reject any Iranian leader who intends to continue the policies of the late Khamenei. Earlier this week, Trump had suggested that many of the individuals previously considered as potential successors had died during the recent strikes linked to the ongoing conflict. That's Midas Watch, as edited by Esther Isa. I am Oluwasegun Adeleke. To have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. mo kí yín ẹ káàárọ̀ ìròyìn ojúmọ́ rèé tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM Àdó Èkìtì orúkọ mi ni Adebayo Aransiola. Ìgbìmọ̀ tí ń sọ̀rọ̀ ọ̀gbà nímọ̀ràn láàrin àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti ní àwọn ò tẹ́wọ́ gba àtúnṣe ìwé òfin ètò ìdìbò ọdún 2026 tó sì ń ṣèkìlọ̀ wípé ó ṣeé ṣe kí gbogbo ẹgbẹ́ òṣèlú káàkiri Nàìjíríà kí wọ́n má kópa nínú ètò ìdìbò sípò ààrẹ tọdún 2027 bí wọn ò bá pẹ̀kẹ́lò awuyewuye léyìí tí wọ́n ń nàka sí kí wọ́n sì ṣe àtúnṣe rẹ̀ ní pápápá. Nígbà tán bá àwọn òròyìn sọ̀rọ̀ l'Àbújá ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ìgbìmọ̀ IPAC ọ̀hún Yusuf Dantale ló sọ dímọ̀ pé àwọn ìgbìmọ̀ náà ni wọ́n ti forí oko sọ̀ọ́dún àti ké sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó kù nílẹ̀ Nàìjíríà wípé kí wọ́n kọ ọ̀rọ̀ òfin ọ̀hún bí ilé-ìgbìmọ̀ asòfin bá kùnà láti ṣe àtúnṣe tó yẹ. Dantale ló sọ dímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé ìwé òfin ètò ìdìbò ọdún 2026 iná ni ó ń gbìyànjú láti pẹ̀kẹ́lò àwọn kùdìẹ̀kudiẹ kan tí ń bẹnu tọdún 2022 ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan léyìí tí àwọn asòfin ọ̀hún tí wọ́n tún ṣe fi sínú léyìí tó wá ń tà báyìí náà ló ní àwọn ìdojúkọ kan léyìí tí ó ṣeé ṣe kí ó túbọ̀ mú àdínkù débà ìtàbí elégbé ọ̀rọ̀ ìjọba àwarawa fún ẹgbẹ́ òṣèlú tó pọ̀ nílẹ̀ Nàìjíríà. IPAC bákan náà ní ṣèkìlọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn fi ọ̀rọ̀ ọ̀hún tó àjọ ilẹ̀ òkèèrè létí o bí àwọn tí wọ́n ń sọ yìí badìlé tí wọ́n kọ ọtí ọ̀gbìn sí i. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai náà ló ti halẹ̀ báyìí wípé ó ṣe àgbékalẹ̀ ẹjọ́ oní bílíọ̀nù 15 ó lé ẹ̀sùn 6 tako àjọ ICPC lórí ẹ̀sùn bó ti ní wípé níṣẹ́ náà fi ń sáàmù lọ́nà tí kò bófin mu àti àwọn ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ nínú àkíyèsí kan tó gbé lọ wájú ilé ẹjọ́ ní fún tako alága àjọ ICPC. El-Rufai sọ di mímọ̀ nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ Obong Apa pẹ̀lú bí ẹ ti ń fi ẹ̀sùn kan ICPC wípé níṣẹ́ ni wọ́n ṣe lòdì sí ọ̀rọ̀ àṣẹ ilé ẹjọ́ bákan náà ní wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó lè banilórúkọjẹ́ àti ṣíṣe ọ́fíìsì lókòdà tó fi mọ́ ti ṣíṣe ìyíwèé àti mímáa ṣe àgbékalẹ̀ àwọn ìwé kan tó nírọ̀nù àti bí wọ́n ti fi sí àhámọ́ lọ́nà tí kò bófin mu. Ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ló sọ ọ́ dímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ àjọ ICPC ń lọ́wọ́ nínú ọ̀rọ̀ bí wọ́n ti ń yíwèé lórí àṣẹ ti ìfinisí àhámọ́ tí
tí ń ṣe àgbélẹ̀rọ àwọn ẹ̀rímọ̀ jẹ́ǹsó àti ìtọwọ́bọ àwọn ẹ̀rímọ̀ jẹ́ǹsó míì náà lójú kódà tó fi mọ́ ti ọ̀rọ̀ ìgbèfọ́ba léyìí tó ń ba ló kọjá káàkiri ṣíṣe ọ́fíìsì lò àti àwọn ọ̀rọ̀ míì léyìí tí ó burú jáì. Bákan náà ló sọ dímọ̀ pé ní pápápá ní kí wọ́n yá yọ̀ǹda ẹni tí ó jẹ́ oníbàárà òun kò ní àhámọ́ o pẹ̀lú bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé kí wọ́n sì pa gbogbo àwọn ọ̀rọ̀ ìbanilókọjá tí wọ́n sọ ń parẹ̀ rẹ́ tí wọ́n tọrọ àforíjì nínú àwọn ìwé ìròyìn mẹ́ta tó jẹ́ tilẹ̀ Nàìjíríà yìí lórí bí wọ́n ti lè jẹ́ kí eléyìí kó jẹ́ ọ̀kan gbòógì tí ó buyì kún gómìnà tẹ́lẹ̀ rí náà. Ìjọba ìpínlẹ̀ Anambra ti ṣèkìlọ̀ wípé ọmọkọ́mọ tó bá kùnà àti lọ sí ilé ẹ̀kọ́ ní gbogbo ọjọ́ ajé iná ni wọ́n ní kó ọ̀rẹ́ sinmi sílé fún odidi ọ̀sẹ̀ kan gbáko. Kọmíṣánná fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ń bẹ̀ Ngozi Chumaude ń ló ṣe àgbékalẹ̀ ìkìlọ̀ náà nígbà tó ń bá àwọn ilé ẹ̀kọ́ kan sọ̀rọ̀ ní Onitsha. Chumaude ló sọ dímọ̀ pé ìkìlọ̀ náà ló wáyé lẹ́yìn ìgbà tí gómìnà Charles Soludo tó ti pàṣẹ tó ní pé àwọn ilé ẹ̀kọ́ kílé ẹ̀kọ́ léè tí ó bá kùnà ṣe ní ìbámu pẹ̀lú èyí ni wọ́n ò fojú òwe náà òfin o pẹ̀lú bí wọ́n ti ní wọ́n ti ké sí wọn ti ṣàlàyé wípé kò dáa tó kí wọ́n máa kọ tí ọ̀gbìn sí àṣẹ tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún pa lórí ọ̀rọ̀ bí wọ́n ti ní pé àwọn akẹ́kọ̀ọ́ kan iná ló kùnà àti máa wá sílé ẹ̀kọ́ ní ọjọ́ ajé Monday. Àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún ẹ̀wẹ̀ wá sì rí pé gbogbo ń tagbára wọn bá ká iná ni wọ́n ṣe dájú pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ iná ló wá sí ilé ẹ̀kọ́ lọ́jọ́ náà. Àwọn agbésùmọ̀mí kan tí ó jẹ́ afurasí lọ́ta wà báyìí náà ni wọ́n ṣe àkọlù sí ibùba àwọn ológun kan àti àgọ́ àwọn ogunléndé ní ìjọba ìbílẹ̀ Goza ní ìpínlẹ̀ Borno tí wọ́n sì pa ọ̀kẹ́ àìmọye àwọn ọmọ ológun àti àwọn aráàlú kan gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi ṣọwọ́ sáwọn òròyìn. Ní ogunlọ́gọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ogun iná ni wọ́n ṣe àkọlù sí pẹ̀lú bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn obìnrin tó tó nǹkan bíi 100 àti ọmọ kéékèèké náà ni wọ́n jí gbé lákòókò àkọlù náà. Àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé níṣẹ́ lọ́wọ́ wọn le ju tàwọn ọmọ iléeṣẹ́ ológun lọ nígbà tí wọ́n sì yabo ìlú àti àwọn onugbó tí ń bẹ́ẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn sá lọ. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ sẹ́nitọ̀ Aliu Ndume láti ẹkùn gúúsù Borno ló fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni ẹgbẹ̀mí àwọn ológun àti àwọn aráàlú nígbà tó sì ní pé kí àwọn ológun túbọ̀ pàkítímọ́lẹ̀ ṣiṣẹ́ wọn pàápàá jùlọ nínú igbó ọba Sambisa àti níbi àwọn òkè ìlú Mandara. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìpèsè náà nílẹ̀ Nàìjíríà ní wọ́n ti sọ dímọ̀ báyìí wípé ọ̀rọ̀ ìpèsè náà lẹ̀ yìí ló já wálẹ̀ o pẹ̀lú nǹkan bí ìwọ̀n agbára mẹ́gáwáàtì 4,000 ìyẹn 4,000 léyìí tí ó ṣokùnfà bí ó ti jẹ́ pé ìdákúrekú náà bá ń wáyé tẹ́sí ni pé èyí náà ló ṣe látàrí bó ti jẹ́ pé afẹ́fẹ́ gáàsì tí ń lò láti máa fi pèsè náà wọ́n iná ìní àkùdédé bá ò káàkiri Nàìjíríà. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ àjọ tí ọ̀rọ̀ kàn ọ̀hún ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ẹ̀rọ alátagbà iná ilẹ̀ Nàìjíríà ìní ó ń ṣe àgbéjáde 3,000 àti díẹ̀ léyìí tí ó ṣe àfihàn pé kò tóye tó yẹ kí ó gbé jáde fáwọn aráàlú pẹ̀lú bó ti ń ṣe àfihàn wípé àwọn ìdojúkọ lẹ́ka tí ń tà àmúṣagbárọ̀ ní gẹ́gẹ́ bí àjọ ti fi léde àbájáde yìí náà iná sọ di mímọ̀ wípé wọ́n wo bí nǹkan ó ti lè lékún sí dáadáa lórí bí wọ́n ti ń gbégbésẹ̀ ní ti ìpèsè afẹ́fẹ́ gáàsì léyìí tí wọ́n ní ó kù díẹ̀ káàtó káàkiri Nàìjíríà. Láti ilẹ̀ òkèrè ààrẹ Donald Trump tilẹ̀ Amẹ́ríkà ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ kópa tó jọjú nínú pípinnu ẹni tí ó jẹ́ adarí àgbà nílẹ̀ Iran lẹ́yìn ìpapòdà adarí àgbà bẹ̀ ìyẹn Ali Khamenei. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn òròyìn Trump sọ di mímọ̀ wípé Mojtaba Khamenei lẹ́ni tí ó jẹ́ ọmọ olóògbé náà ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò ìpínbóyàwó náà ni yóò padà bọ́ sípò lẹ́yìn ẹni tó gbẹ̀mí ọ̀hún ṣùgbọ́n tó ní pé òun ò faramọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà sọ di mọ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ léyìí tó bá ní ṣe pẹ̀lú ipò adarí náà ni wọ́n kẹ̀yìn sí o látàrí wípé ní ṣìnà gbìyànjú láti máa mójútó àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan léyìí tí ó jẹ́ ti olóògbé Khamenei.
ṣáájú níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní Trump ló ti dá lábàá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn iná ti ń ṣe àgbéyẹ̀wò ta lè nìkan náà léyìí tí yóò bọ́ sí orí ipò lẹ́yìn ìpapòdà Khamenei. pẹ̀lú ìròyìn ilẹ̀ òkèèrè ìbí náà láti máa ṣẹnupọ̀ fún ròyìn ojúmọ́ wa ti tàárọ̀ tòní Esther Isalu lóòtú ẹ̀ lórúkọ ẹ̀kọ́ tó bá kójọ Adebayo Aransiola ló kà sí ti gbọ̀ yín ẹ ṣeun tẹ́ǹtẹ́rì sí wa o ló kọ́ lọ́hùn ojú òní tì yín.